sínà ọba tó mo lémi ò fojú dọ́ba ọba tó adéyínká ọba tó àkọ́fẹ́ ọba tó mo lémi ò fojú dọ́ba bámi àkọ́fẹ́ mo súnmọ́ bá níwọ̀n igbe ìje mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ́ ẹ̀fà kọ́ba mọ́ba pàmí àrọ́ba fín lọ́ọ́ bá pa àgbẹ̀kẹ́ kò ọmọ kwẹ́rin o torí kí mo ṣe ń ṣerú eléyìí náà mo dúró ń gbé ebi nítorí bàbá mi ni ọba His Royal Majesty ọba adésínà adéyínká báàmí àkọ́fẹ́ ní sọjọ́ bí lọ́jẹ́ ń wá wí fáyé gbogbo èèyàn tí ó rè bẹ̀ kọ́mọ́ ṣàfihàn bàbá mi àkọ́fẹ́ ẹmọ ẹgbẹ́ ẹmọ dágò ìjọgọjọ ó ti dára kò ní dìbànújẹ́ mọ́ yín lọ́wọ́ happy birthday to you bàbá mi àkọ́fẹ́ mọ́ bá yín yọ̀ mọ́ bá yín dúpẹ́ ọlọ́dún ní ìmọ̀dún ẹ̀ lọ́dún ẹ̀ kó ewu ọdún o àwọn èkúkú mọ̀ ti ẹ̀ lálárèrè òyìn mọ̀ tiẹ̀ nínú afárági àfìrìbòjò mọ̀ tiẹ̀ ní sáà báàmí adésínà o àkọ́fẹ́ o ẹ ti sọdún eléyìí ẹ ṣe tẹ̀mí sí lọ́lá elédùnmarè ọba ọ̀rọ̀ tí ń payín lẹ́rìn yín ọlọ́run ò ní jọ́ payín lẹ́kún àkọ́fẹ́ mọ́lódìlé àwọn bàbá tẹ̀yìn ọmọ olóje ọmọ odò òjé tó ní ìpẹ̀tù láìmẹ́sí ọmọ apájá fún ọláwọ̀jẹ tó ń pẹ̀tù tó lò jẹ́ àrọ́tíwẹ̀ bí òjò òró ni wọ́n fohùn odó fódó òró ni wọ́n bodò lódò ẹbọ òró ni wọ́n bodò lóhùn pẹ̀tù ní pópó oyè mẹ́tù ìdúró ni bàbá yín ọmọ mú kóyin ìbẹ̀rẹ̀ lámùkọ́ àdó ìyá ọ̀dà bàbá yín lágbàdẹ ìmúyọ ọmọ pété ìyá ọmọ ríro gangan tẹ́ẹ̀rí ni wọ́n mú wọn ọmọ pété ajá òun kí òun pẹ̀tù kàkà kí n láyà kí n sì nẹ̀bì kàkà kí n láyà kí n sì nọjọ́ ọmọ pété ìyá o bóso pópó lé wọn tọ̀ dékẹ́ fún lámẹ́sí ọmọ apájá fún aláwọ̀jẹ sapiti wọ́n yìí láṣọ ọ̀gbárò ni wọ́n jẹ́ ọmọ òṣónú ilé ọgbà àlọ́ wọn ò ní sá lọ fẹ́ntì ọ̀fẹ́ràn mi ọmọ búnibúni àbẹ̀ èbú wọ́ntìwọ́ntì ọmọ rìnrìn ní abẹ̀rẹ̀ pòyẹ̀kẹ́ ọmọ dónídóní àbìdí mẹ̀rẹ̀mẹ̀rẹ̀ ará ilé mi ẹ̀la òjé ara òde àjánu àyíbá gbalẹ̀ èrè ọ̀rọ̀ wò báàlẹ̀ jánu bàbá yín bá san àbí ọ̀sán ọmọ tọrọ bẹ̀ tọ́ra bẹ́ o n ò lè ṣe kí n mọ̀ pé wọ́n ọmọ lámèèṣe tó ń pẹ́ tó lò jẹ́ arọ́ tiwẹ̀ bí òjò ẹ̀bẹ́ yìí lọ́mọ olómi tẹ́rẹ̀ ìdìgbìn ìgbìn ibi tẹ́ ẹ wà àdélo olómi tútù ẹsẹ̀ òkè ta ni ó ti nu orun òde ọmọ lámèèṣe o tolúwarí olómi tútù tí ó mọ̀ lámèèṣe ọmọ parun jẹ́gẹ́dẹ́ yìí tí iye mẹ́tu ẹ̀gà wọn gbọ́dọ̀ ẹ̀là wọn gbọ́dọ̀ jẹyẹ ẹ̀gà ẹ mọ fẹ́ ẹ̀gà rẹ̀ mí lẹ́kúnnú lé àwọn bàbá tẹ ẹ̀yìn lọ́mọ àfijọ́ ẹ̀yẹ tí mú mi lágbádá ó ló jẹ́ àròròdò ìjẹ́ o gbogbo wa láròdò ìjẹ́ lọ́la happy birthday to you bàbá mi.